Africa Content TV. Pasuma. Alájọ wa Pasuma. Ìdí mò ń sọ fún wọn lábẹ́lẹ̀. Ìdí bàbá wa ń sọ fún wọn lábẹ́lẹ̀. Mo ní wọ́n ti di ìran báyìí. A ní wọ́n ti di ìran báyìí. Àwọn èèyàn fẹ́ wòran. Àwọn èèyàn fẹ́ wòran. Àdíjà kúbúrà. Àdíjà kúbúrà. Ojú òní tiẹ̀ lágbára. Ikú ìyá yìí ọlọ́run ní tún yín láṣìírí. Ikú ìyá yìí ọlọ́run ní tún yín láṣìírí. Ìran rẹ̀ ni wọ́n wò lára yín. Ìran rẹ̀ láyé ó wò lára yín. Ọ̀rọ̀ ilaha illallah. Orípa àdúrà lẹ gbà. Orípa àdúrà lẹ gbà. Lẹ́nu màmá. Lẹ́nu màmá. Gbogbo ayé ló wá ń tàtàrà màmá ṣàdúrà fún yín. Gbogbo ayé ló wá ń tàtàrà màmá ṣàdúrà fún yín. Gbogbo ayé ló kẹ́kọ̀ọ́ bá àti ṣe sí ẹni lára yín. Gbogbo ayé ló kẹ́kọ̀ọ́ báwo là á ti báyẹ ẹni lò lára yín. Gbogbo ayé ló kẹ́kọ̀ọ́ ẹ̀. Gbogbo ayé ló kẹ́kọ̀ọ́ ẹ̀. Èyàn ṣe ń fẹ́ràn yẹ́ ẹ̀ tó báyìí. Èyàn ṣe ń fẹ́ràn yẹ́ ẹ̀ tó báyìí. Ẹlòmíràn wa bí Pasuma ṣe fẹ́ràn yá rẹ̀ yìí máa ń dáa fún. Bí Pasuma ṣe fẹ́ràn yá ẹ̀ máa ń dáa fún. Òun náà wá ń tàtàrà bẹ́ẹ̀ fẹ́ràn yá tiẹ̀ náà. Òun náà wá ń tàtàrà bẹ́ẹ̀ gbé yá tiẹ̀ náà sáyé. Ọlọ́run wọlá bẹ́ẹ̀. Ọlọ́run wọlá bẹ́ẹ̀. Ikú ìyá yìí. Ikú ìyá yìí. Ọlọ́mọ fi túnra sí. Mo ń sọ fẹ́ nìkan ká tó kúrò lẹ́sìn. Bàbá wa ń sọ fẹ́ nìkan ká tó kúrò lẹ́sìn. Mo ní Alájì Pasuma èèyàn dáadáa ni. Alájì Pasuma èèyàn dáadáa ni. Sọ̀rọ̀ pé lẹ́bù alálàáfà. Lẹ́bù alálàáfà. Lẹ́bù sẹ̀ríà. Lẹ́bù sẹ̀ríà. Ọ̀pọ̀lọpọ̀ lè mọ́ gbà tí pé olórin ni àbí èèyàn gbajúmọ̀ èèyàn ayé ni ọ̀pọ̀lọpọ̀ lè má gbà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè má gbà ti bẹ́ẹ̀. A máa lẹ́tọ̀ọ́ ká wá kí wọn gẹ́gẹ́ bí ìdè èèyàn. A máa lẹ́tọ̀ọ́ ká wá kí wọn gẹ́gẹ́ bí ìdè èèyàn. Kódà ẹni tí kì í ṣe mùsùlùmí. Kódà ẹni tí kì í ṣe mùsùlùmí. Tó jẹ́ alábàágbé ẹ. Tó jẹ́ alábàágbé ẹ. Tó jẹ́ èèyàn rẹ. Tó jẹ́ èèyàn rẹ. Táburú bá ṣẹlẹ̀ sí. Táburú bá ṣẹlẹ̀ sí. Ìsìlámù béèrè ká kí. Ìsìlámù béèrè pé ká kí ká bá kẹ́dùn. Lẹ́yìn wá gbà yẹn. Lẹ́yìn wá gbà yẹn. Ṣẹwárí Alájì. Ṣẹwárí Alájì. Èèyàn tó dáa púpọ̀ yìí. Èèyàn tó dáa púpọ̀ yìí. Ẹgbàgbé ọ̀rọ̀ olórin ni ẹgbẹ́ kan ní wọ́n lọ́ọ̀dì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá sì ṣe wọ́n máa ń gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá ṣe wọ́n máa ń gbàgbé. Wọn ò ní fẹ́ wo bẹ̀. Wọn ò ní fẹ́ wo bẹ̀ ní dáadáa. Àjọ wà ní múra kan. Àjọ wà ní múra kan pẹ̀lú bàbá wa. Máa yìí ṣe mí lóore kan. Wọ́n ṣoore kan fún bàbá wa. Gbogbo ayé ni mò ń sọ fún. Gbogbo ayé ni bàbá wa ń sọ fún. Àwọn gan ò rántí mọ́ o. Àwọn gan ò rántí mọ́. Wọn ò tiẹ̀ lè rántí. Wọn ò tiẹ̀ lè rántí. A ní pọ́blẹ́mù ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì ni. A ní pọ́blẹ́mù ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì ni. Àlejò ń sùn ní yàrá ni. A jọ ń sùn yàrá ni. Wọ́n wá ń kíyèsí mi. Wọ́n wá ń kíyèsí bàbá wa. Àbá Sàdálà kí ló ṣẹlẹ̀? Bàbá Sàdálà kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ ẹ máa bẹ̀rẹ̀ sí ní ẹ̀yà. Ẹ sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bá kù sí wọn létí. Bá kù sí wọn létí. Tíkẹ́ẹ̀tì wa ni èmi àti Ibrahim yẹn wà ní Germany nísìn. Ẹ ti rántí bẹ́ẹ̀. Ibrahim yẹn wá ń kiri láìpẹ́ kí ló bá wọn. Ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn. Níjọ́ náà lọ́hùn. $2,000 ni wọ́n fún mi. Èmi yìí gan $2,000 owó ni. Èmi yìí gan $2,000 owó ni. Ká tó wá gbé ọ̀rọ̀ bí ọdún bíi 5, 6, 7. Ká tó wá sọ pọ́rọ̀ bí ọdún 7 sẹ́yìn. Èmi àtàwọn àtàlájì àgbẹ̀dẹ àti Ségò àjọ ń sùn yàrá kan ni. Àjọ ń sùn ní yàrá. Òmùra yẹn ni àkọ́kọ́ òmùra tí Alájì àgbẹ̀dẹ kọ́kọ́ lọ. Ọdún yẹn kò sí físà. Kò sí físà lọ́dún yẹn. Pàṣọ fẹ́ travel. Pàṣọ fẹ́ travel. Mo fẹ́ bá wa lọ. Mo fẹ́ bá wa lọ. Ibi tí físà bá wà á wà ni o. Ibi tí físà bá wà á wà ni. Ìjọ náà látìgbà náà mi ò gbàgbé oore yẹn. Àwọn bàbá wa ò gbàgbé oore náà ó kọlà sí wọn lẹ́mìí. Bẹ́ẹ̀ wá ni wọ́n ṣe káàkiri. Bẹ́ẹ̀ ni wọ́n wá ṣe káàkiri. Ọlọ́run wọlá bẹ́ẹ̀. Ọlọ́run wọlá bẹ́ẹ̀. Ọmọ yín ọlọ́pàá bàbá. Ṣé kémi bẹ́ẹ̀ sí ní. Tí yóò ti yí kẹ́ ẹ̀yìn bá wà ṣe wá. Ilẹ̀ akú. Ẹgbẹ́ dákẹ́ ní. Títí ẹ̀ àdúgbòlá Ọlọ́run wọlá bẹ́ẹ̀. Ọlá apẹ́ tiwa ò pọ̀. Ọlá apẹ́ tiwa ò pọ̀. Láti rí ẹyọ kan mú. Ẹ̀yin ò lè sọ. Ẹ̀yin ò lè sọ. Ẹ̀yin ò lè sọ mọ́. Ẹ̀yin ò lè sọ mọ́. Ọlọ́run wọlá bẹ́ẹ̀. Ọlọ́run wọlá bẹ́ẹ̀. Ọlọ́run wa kéya yín. Bàbá wa ní láfi. Bàbá wa ní láfi. Ìyẹn lẹ̀ tọ́ tá a ní tá a fi gbọ́dọ̀ wá kí yín. Ìyẹn lẹ̀ tọ́ tá a ní tá a fi gbọ́dọ̀ wá kí yín. Torí ìyá yẹn kú lẹ́ẹ̀mejì. Torí ìyá yẹn kú lẹ́ẹ̀mejì. Gbogbo ẹni tí ó bá kí yín báyìí. Gbogbo ẹni tó bá kí yín báyìí. Yóò kọlà sínú ẹ̀mí yín. Yóò kọlà sínú ẹ̀mí yín. Ọlọ́run wọlá la ilaha illallah. Ọlọ́run wọlá la ilaha illallah. Alájì wa Abdulwasi Alabi. Àmín ní báyìí. Àpàdé síbò ní báyìí. Bismillahi na'atayna. Bàbá wa ní láfi. Bàbá wa ní láfi. Ọ̀rọ̀ tí wọ́n sọ ń sọ dàbí àwàdà ni. Ọ̀rọ̀ tí wọ́n sọ ní kẹwọn. Allahumma ij'al qabraha rawdatan min riyadil jannah. Ọlọ́run inú kòtò tá a gbé yàwá Kàdíjà sí látijọ́ tá a ti gbé wọn síbẹ̀. Ọlọ́run bá wa sọ níbi tí ó máa tutù. Kó dàbí àbàtà àlìjẹ́nnà. Ọlọ́run má jẹ́ bẹ́ẹ̀ ògbóná mọ́ wọn má jẹ́ ó jẹ́ kékeré nínú èdè náà.
ibnaha ba'daha. Ọlọ́run ò lẹ́yìn ìgbà tí ìyá wa lọ yìí Alhaji wa Pasuma Ọlọ́run má dà yín láàmú má gbé yóò. wala tuftinna ba'daha jami'a. Gbogbo àwa tá ń fẹ́ràn yín náà Ọlọ́run má jẹ́ aṣubú lẹ́yìn ìgbà tí ìyá wa lọ. Fatiha. Bismillahir Rahmanir Rahim.